Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I am Alaja Jemilat Opeyemi Alagbe. Orúkọ mi ni Alaja Kifayat Ofoworola Ọmọlàbákẹ́ Àmọ̀pé Diamond. Mo dúpẹ́ fún Ọlọ́run fún oore tó ṣe nínú ìdílé mi ní èní láti ìjẹjẹ títí di wákàtí. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ọlọ́pẹ́ ni mí, mo ń dúpẹ́ fọ́lọ́run ní gbogbo ìgbà. Kọ́lọ́run má jẹ́ kẹ́nu ọpẹ́ mi kan. Ó sì àtọ̀sílẹ̀ ètí yín náà oníkálukú ló sì láṣà wọn. Ìdí rẹ̀ ọmọ ẹni Ọlọ́run bá kù lọ́mọ láyé Ọlọ́run ti ṣe oore parí fún un, kò sí nǹkan kan tó kù lẹ́yìn ọmọ. Nítorí pé bá a bá kọ́lé bá a bá lọ́mọ ta ló fẹ́ jogún ilé tá a kọ́? Bá a bá ra mọ́tò bá a bá lọ́mọ ta ló fẹ́ lo mọ́tò tá a bá lọ tán? Tá a bá ní dúkìá tá a bá lọ́mọ táyà fẹ́ kó dàálẹ̀ fún tá a bá lọ tán. Ìdí rẹ̀ rèé béèyàn bá wá bímọ tọ́lọ́hún kádàrá kéèyàn wálé ayé kó bímọ Ọlọ́run ti ṣoore fún un. Kódà bí ò bá lówó tí ò kọ́lé, ọmọ tó bí lè ṣe sábà bí ilé kíkọ́ rẹ̀, ọmọ tó bí lè ṣe sábà bí kó dé kò tó fẹ́ dé, kó dé ènìyàn pàtàkì láàrin àwùjọ tí ó máa yé ìdí rẹ̀. Tí bàbá pírẹsidẹ́ǹtì wa máa ń bẹ láyé tó bá ń bọ̀ pírẹsidẹ́ǹtì la fẹ́ kí. Kábíyèsí wa Ṣọlá ṣe kábíyèsí. Kábíyèsí o. Tí bàbá wọn bá ń bẹ láyé lásìkò tá a wà yìí, tí bàbá bá ń bọ̀ ipò tí ọmọ ń bẹ láti fi éèdì wọn láti fi kí wọn, alógbé wọn débẹ̀ ní ibà ọmọdé. Kọ́lọ̀ jẹ́ káwọn ọmọ tiwa náà gbé wa débi orí. Àmín. Mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ fóore yìí. Kọ́lọ́run wọlá oore tó ṣe fẹ́mi yìí kó bá mi ṣe gbogbo ẹni tó ń bẹ Ọlọ́run fún oore báyìí. Kọ́lọ́run jọ kó bá mi ṣe fún wọn. Àwọn àgàn tó ń wojú Ọlọ́run fún irú oore báyìí, mo fi wákàtí ìbẹ Ọlọ́run, mo fi gbogbo orí gbogbo àwọn àfáà tó wà ń jókòó yìí mo fi bẹ Ọlọ́run. Kọ́lọ́run jọ kó bá mi jẹ́ kọ́lẹ̀ ayọ̀ kó sọ nínú wọn. Orúkọ ọmọ wa yìí yóò máa jẹ́ Tọ́rík, Ìrèmídé, Adéníyì, Olúwàgbémiga, Adéyẹmí. Yóò English name yóò máa jẹ́ James. Orí English name ni yóò máa jẹ́ James. Akíntúndé Àlàó, ọmọ owó ìyá. May Allah bless the baby, may Allah bless the parents. Ọlọ́run dẹ̀ bùkún gbogbo wa náà lápapọ̀. Mo fi Ọlọ́run, mo fi títóbi ìkànṣó rẹ̀, mo fi bẹ̀ nínú ọlá ńlá rẹ̀ pé kó túnbọ̀ jẹ́ kí adó kó máa lọ síwájú sí i, kí àwa ògo òlú Ọlọ́run jẹ́ ká máa rí ṣe lọ́mọdé lágbà, kí gbogbo wa jọ máa gòkè, ká jọ máa fi re gbáre lásìkò kábíyèsí kí gbogbo nǹkan tún máa gòkè sí i. Lọ́la láìláìláìlá láìláìláìláìlá jala jala luka Allah azza wa jalla Allah tabaraka rabbi jalla alayza kamisilihi. Àyíjó kìíní bá jókòó ọmọ. Àrà kìíní bá dákó ọmọ. Àjíjó ọ̀pá ọ̀tún bóyá ọmọ.